Moment de témoignage sur Trône de l'Éternel aux nations. Ce témoignage que vous allez suivre concerne une guérison obtenue après une prière faite par le prophète évangéliste Alexandre Séverin Zinsou. Un monsieur a été victime d'un accident et s'est fracturé la jambe à 3 endroits différents. Une radiographie aurait révélé ces 3 fractures. 3 jours après l'accident, alors qu'il souffrait encore de sa blessure, il a contacté le prophète Alexandre Séverin Zinsou par téléphone afin de recevoir la prière. Au cours de l'appel, le prophète lui a demandé de poser sa main sur son front et de répéter cette prière. « Seigneur, je serai content si tu rassembles mes os qui se sont brisés, car on m'a dit que par le prophète Alexandre Séverin Zinsou, tu rassembles des os brisés. Si cela est vrai, rassemble aussi mes os qui se sont brisés, afin que je puisse moi aussi témoigner de ce que tu as accompli à travers lui. » Après cette déclaration, le prophète a adressé une supplication à Dieu, demandant que les os brisés de cet homme soient réassociés. Quelques instants après la prière, le monsieur signale avoir ressenti une chaleur inhabituelle dans sa jambe. Alors qu'elle avait été déclarée fracturée à 3 endroits, il décida de tenter une chose. Il se leva. Et à sa grande surprise, il ne ressentait plus la douleur qui l'avait accompagné depuis 3 jours. Rempli de joie et d'émerveillement, il rendit gloire à Dieu. Il déclara que ses os avaient été réassociés et que le Seigneur était intervenu en sa faveur. Aujourd'hui encore, ce témoignage rappelle que pour ceux qui croient, rien n'est impossible à Dieu. Que toute la gloire revienne à Jésus-Christ. Jésus-Christ est le même hier, aujourd'hui et éternellement. À lui soit toute la gloire. Avant de poursuivre, nous vous invitons à prêter une oreille attentive à l'enregistrement audio de cet appel. Et écoutez-le du début jusqu'à la fin afin de découvrir par vous-même le déroulement complet de cet échange et le témoignage. Nous vous souhaitons une excellente écoute. Que le Seigneur Jésus-Christ vous bénisse abondamment. En face. Écoutez. Allô? Oui, allô. Bonsoir. Bonsoir. Est-ce que ça va pour nous? Paul, Paul, ouais, attends. Si fite. On donne à ça, on On doit faire temps. Bon, ne blog bon, et blanc calo na wea. A calo de no me we wea bi a calo de a fono do we ho. De no me we ba no bro ndo kote na yo. Me ano mo afosin no afodo no kun wea. Odo no kun. Akono ya mi sare dia. Dio ado vede se ado vese la forme to mi de horo di dia. Down. Gwetagwe no kaje. Attendez. Eyon fiare le fine di on fatto di on na chino e ne fa biba ma so che vede di on na chino. Allô? Mera. Ya lo to ido no konso no konto e bodo. Bo a o zedo a. Yeah. Akuna. Na bibi no mi. No au chaku chile no mio. Na au chaku chile no mio. Era no mi do. Nyae lo. Hello. Ro ko ha mi we o. Ena yele do. Dodai do. Alexandre. Séverin. Yesu. Bọ́ẹ̀ sàbónúwé. Ano chakule konvosi satoma. Akuna ano chakule konvosi satoma. Nínú gbòwẹ́ o. Akunye lọ mọ̀ tọ́ dín. Akunye dọ́lẹ̀. Bolu nyere suma ide kunu. Onye suma ide kunu. Ano chaku gbọ̀n fosi sa nyaye lọ́tọ̀ mọ̀. Ano chaku gbọ̀n fosi sa nyaye lọ́tọ̀ mọ̀. Chayin lọ mọ̀ tán. Èdè yìí sè tọ́ mọ̀. Jésù sì ń kọ́rọ̀. Yọ̀n do dẹ kunu wẹ̀wẹ̀ akúrúnà tè. Bolu nyaye lọ sí kulẹ̀ ní cha gbà mí. Àmín. Jésù Kristi Nazareti tán. Olùkú tọ̀lẹ̀ ní cha. Àmín. Olùkú ìgbàlẹ̀ ní tò. Àmín. Ewẹ́lẹ̀ ní pé. Àmín. Edulẹ̀ ní gọ́. Amen. Àpàdé tí ní ebi ní kú. Amen. Ìfẹ́ ìṣẹ́wẹ́ ẹ̀dẹ̀ ọ ní bú. Amen. Ipa níbi afọ mẹ́tọ̀. Amen. Ẹ̀dẹ̀ afọ ní complex. Amen. Wíwẹ̀ ọ̀ ní bú sílẹ̀. Amen. Ibi sílẹ̀ sọ́mọ̀.
Amen. Tout le monde oui. Tout le monde doit Amen. Amen. Moro yozoro jemi rejaji dawe. Ba ya papa inu mi. Ba e ja papa bo inu mi. Zoro jitocho mi je kudoji ah. Onu ma je bi. Bokoro mi ro beje weji. Ndo sen uri edo nu kan. Ne koro afomero zogun weji. Aforipo abi afowe. Aforipo. Eya koro zozo makoro afome bi weji. Eya won sagun ma utole. Ile mi so mi o solo. O gabero tinti bo mi no chai. Mi so mi o mi to do lo kule bonu. Eya kule ni yisun. Eya kule ni cha do ami. Amen. Kule ni cha. Amen. Ti won do le bi ni cha ti aton le bi se ni cha. Amen. Eya. Eya o block pata. Jesus sing come. Amen. Dawe. Bọ́dọ̀ yóò zọrọ pọ́sù déjì wẹ́ẹ́dì. Hello. Ẹ̀yà kpọ́dọ̀ fọ́ mẹ́rò zogun wẹ́ẹ́dì àfọ́ wẹ́ẹ́ kpọ́dọ̀ zogun wẹ́ẹ́dì. Wọ́n sagun máa tọ́lẹ̀ mi yà fo kpọ́nù fíọ́ ní pàtọ́ dàmí. Amen. Mi mẹ́nu pé gbẹ́tọ́ kú gbẹ́tọ́ hùn gbẹ́tọ́ kan gbẹ́tọ́ lálẹ́ ìmì. Mi yà gbàzà ọmọ mi tọ́kú lẹ́sìnú sọ pé mi tíyàkú lẹ́bọ̀ kọ́lé dìbò ní fíẹ́dì. Wọ́n máa ń fọ́ gbèdé àìdọ́rùn. Mi yà fo mi fo mi de fífa wa fọ mẹ́. Ó ní ó de fẹsí bí fífẹ́ kọ́ ẹ̀tọ́ mẹ́. Ó ní ẹ̀tọ́ gbígbó. Òde fèsì Nazareth tó sí nìkan mẹ́. Àmín. Amen. Fíjẹ́ wẹ̀ sọ̀rọ̀ òfẹ́ ṣé ní yẹ́dẹ̀dẹ̀. Fíjẹ́ gósìn fíjẹ́ kórè. Ẹ̀fọ́ afọ́jú ọ fọ́ pápátá ọ. Sísọ àtàgbà ló tún wọn wẹ̀ à. Ìzàkẹ́kẹ́ ló. Ìzàkẹ́kẹ́ bí sílò kó lọ lẹ́wọ̀n ẹ̀. Rẹ̀ tó ń bo kọ́rọ̀ mi bà fìfẹ́ kóró àtàgbà kóró ìzàkẹ́kẹ́ ọmọ ẹ̀ jí. Ẹ tọ́ fẹ́. Nọ́ọ̀tà tí ìdàpọ̀ gbọ́ bá. Bí a lọ tó sí àzónú kọ́ńbó zero zogudo tó yìí. Ẹ̀yà àwọn ìṣàgùn máa ń tọ́rẹ́. Wọ́n mú àzọ́rò gbẹ́tọ́ kú gbẹ́tọ́ hùn gbẹ́tọ́ kan gbẹ́tọ́ ránwúlẹ̀ yìí. Ẹ̀yà mi yà zọ̀ bóyá. Mi sákúlẹ̀ bó de vivẹ́ sí mi. Òde ti fẹ́ sí Nazareth tó tó ìṣọ́mọ̀. Àtúnmọ̀ mi ní kú ọ ní ká. Kúrú vivẹ́ ní búbọ̀ mi sí. Ìdíjú sí ìkọ́mọ̀. Ẹ̀yà lẹ́mọ̀ kọ́rọ̀ vivẹ́ ọmọ bú jẹ́ fọ́ táájí. Ẹ̀yà láti ṣe zogudo tó yìí. Le tireur va quoi? Le tireur va quoi? Ẹ̀yà dobi bá wẹ̀. Dobi va quoi? Dobi va quoi? Ẹ̀yà dáwé. Ẹ̀yà dán fọ́tò yẹ dọ̀ lórí àná bàrọ̀. Lórí ọ̀dọ̀ máa dán pọ́n pẹ̀lú yẹ máa dán gbèdéjò dán pọ́n yẹ bókun rọ̀. Ní dán pọ́n mi bàbí bẹ̀ fọ́ bìyà. Bóyá mo rò pé wọ́n bí ẹ̀fẹ́ tó wọ̀ mí bẹ̀rẹ̀ fún jẹ́ ọ̀blọ́ pẹ̀lú kàmá. Mo ní àfọwọ́dì. Ṣé ṣe ìdíje wọn? Ọjọ́ ìdí à. Un peu tard, mais de tout. Mẹ́rin tó ẹsẹ̀ ní àbí ìdílé tó ẹsẹ̀. Ìdílé tó ẹsẹ̀ sí rẹ̀. Ìyọ́rò ẹ̀yà àkíjé pọ́n àtọ́rọ̀ òwúrẹ́ tó ẹ̀dín à. Sọ̀rọ̀ fi dé sàtì ẹ̀ lọ́yẹ̀. Ẹ̀fọ́dẹ̀ ẹ̀yà fi àpàdé ọ́. Dìpọ́ pọ́n mi sọ́sẹ̀ fìfẹ́ dàpá mẹ́rin. Nígbà tí ìgbẹ́ wọn. Àti pẹ̀rẹ́ àbí àṣẹ̀dégbò à. Nígbà tí ìdẹ́ à. Ẹ̀yìn náà ẹnu ọ̀dọ̀ ń sọ́sẹ̀ dé àdín àpá gàdí. Àtúnyẹ dàgbà mẹ́ yá mẹ́gàdì. Àwọn tó mi pọ́n yà. Àtọ̀nà bí ẹ̀mí kò dẹ̀ di ẹgbẹ́ inú kan tàbí mi kò dẹ̀ nu wé pọ́n. Ẹgbẹ́ di ọyìn nù kọ̀dọ̀. Di ọrọ̀ ní àgbàzá tó yẹ mẹ́bi kí ló fi lè di. Ntiro àgbàdá tẹ́ nínú rẹ̀. Àndé àgbàzá tó yẹ mẹ́wàá ẹ̀dá ìtòmí bẹ́ẹ̀ dẹ̀. Ṣé o? Àdán àfọ kẹ́rẹ́ rẹ̀.
Wow. Doyo, akuno kuta zamante. Akuno mi to pẹ̀lú akuno mi to pẹ̀lú Jésù mi to pẹ̀lú akuno mi to pẹ̀lú ipe yìí do Jésù sí kore. Akuno mi to. Nemi de ka mo afọgbọn. O sule de to dime. E wuri kaka so ya dare. Ebe a lọ tẹ́, èdè tún chíte kábò jíjẹ́ ìpé kábò lọ fẹ́ kábò lọ dìde kó rẹ̀. Káàkiri títàn ní mi ẹ̀ títàn. Aha, àwòrán, ìyá lọ fún káwò. Àlọ́pàá. Níwọ̀n àti tó mọ́ ẹgbọ̀n. Ẹ ò lè mọ̀ gbọ́n lè ní ẹ̀rọ kíkó rẹ̀. Ìgò rẹ̀. Ìgò rẹ̀ pẹ́ tó ń tẹ́sù ẹ̀. Àzà àtúntò ẹgbẹ́ fọdún tí a tàn àti àtàtọ̀rí ẹ̀. Bẹ́ẹ̀ mẹ́ ọ̀gá tó mi pọ́n à tẹlifóònù kó tó ń bọ̀ ikọ́ ń bọ̀ ẹ́ síte. Jẹ́rí inú ẹ̀ kúrò. Jésù bí nǹkan mẹ́. Jẹ́rí inú ẹ̀ Jésù. Ẹ kúrò sí àbí ó jíjẹ́ yìí.